Bàbá láìsí. Wọlé yìí o. Bàbá rẹ̀ sà. Bóò ló jẹ́ mọ̀ tó bàbá láìsí àbẹ́jù pínlẹ̀ ní jẹ́. Èmi ni ọmọ bàbá Tántẹ́lọ́rùn. Lóòótọ́ mọ̀ ni, ó kọ̀ rẹ́ mọ̀ sápá lórí. Èmi ni ẹlẹ́rìí ni sà. Ọmọ mi dáadáa, ó mọ̀ tó jọ́ mẹ́ta. Kíní ìṣebẹ̀ tó máa ń fún mi táà mọ́ ń sọ́bẹ̀ ẹni, ó mọ̀ ti dán. Tí ọlọ́ọ̀bà ń mú mi wá. Bóyá lẹ́tà máa bá ikú wá. Yóò dà fún ọ. Ó mọ̀ tó jọ́ mẹ́ta, ṣé ò sí o, amòrí ọ̀. Òkè bí ni ò jẹ́ kárí tán àti pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbi iṣẹ́ wa yìí. Lóòótọ́ ni o sọ bẹ́ẹ̀ lóòótọ́. Ó sọ lọ́jọ́ òní pé ẹ̀rù gbọ́rọ̀gùn lọ. Wọ́n fẹ́ sàkè àwọn kan, wọ́n á dẹ̀ transfer àwọn kan, bó o wá ní o. Ọpẹ́ ni o bàbá. Ọ̀gá mi àgbà tó ṣèlérí fún wa, ó fi wá lọ́kàn balẹ̀ ó dẹ̀ mú ṣe. Èèyàn dáadáa lọ̀gá rẹ̀ yẹ o. Ẹni tó ṣèlérí tó mú ṣe, ẹni tó sọ̀rọ̀ tá a bà bẹ́ẹ̀, ọpẹ́ ló yẹ ká dú lọ́wọ́ irú wọn. Olódùmarè yóò sì máa ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Orúkọ rẹ̀ ti ń jẹ́ ní kúkún. Ẹ má jẹ́ kí n sọ orúkọ ẹ̀ fún yín o. Torí pé tí bá sọ orúkọ ẹ̀ fún yín, gbogbo ayé lè máa sọ fún yín. Ẹyin kí wọ́n lè bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni. Ó dáa, jẹ́ ń wọlé o. Kíní ẹlẹ́dùn tí mo ṣe kù lónìí kí n bò fún ọkọ gbé fún un. Ó fi bá a sáré, ẹ ń bá ṣàgùn sí, àbẹ́ ń bá ojú burúkú wò, ara yóò sọ fún tàn. Ọ̀gá mi níbi iṣẹ́ ni ẹni tí mo sọ fún yín yìí. Ẹyin kò ṣe nǹkan kan, ó dáa jẹ́ ń wọlé kí n gbé lẹ́búlẹ́bú fún ọ. Ó bá fi sí gbẹ́rẹ́ mẹ́sàn-án sáàrin orí rẹ̀. Ẹ ń bá porí rẹ̀ níbí, ọkọ̀ yóò fojú ọ̀nà lẹ̀, yóò sì lọ pa ó tàn dànù. Bàbá, ọ̀gá mi ní ibi iṣẹ́ ni ẹni tí mo sọ fún yín yìí. Ẹyin kò ṣe nǹkan kan, ó dáa jẹ́ iṣẹ́ àṣejẹ fún ọgbẹ́ fún yóò jókòó lórí odó yóò sì jẹ́ ẹnikẹ́ni èèyàn kẹ́yàn dàbí inú obìnrin tọ́nàkùnrin tó fẹ́ gbà àbí tó lóhùn ó dì náà mọ́. Yóò sì fò lọ́lẹ̀ yóò gbà lákejì lọ. Kò ní ìdísayẹ́ kí n máa lọ, màá rí létà. Wọ́n á mọdé ọdún lọ nù. Ẹ má wáyé.